tẹ́mi ṣe wáyé mi tí ẹ fẹ́ gbọ́n tó ń jẹ́ òrìṣà bíbọ I don't tolerate it. Kì í ṣe pé àwọn abọ̀rìṣà ò sí wo wọ́n lè wà wọ́n lè wọ́dọ̀ mi ìsọ́nbí ọmọ ṣe tiẹ̀ ṣùgbọ́n ọba ti dọ́dọ̀ mi tó sọ́npọ̀ òrìṣà yín ní ọ gbọ́dọ̀ bọ́ ìsìn gbọ́dọ̀ gbọ́ yùn bí. ìfẹ́ I hate idol worshiping with a passion. With a passion. Hatred. Wọ́n yẹ sọ pé èèyàn hate nǹkan but I'm telling you hatred. I hate idol and deity worshiping with a passion. I don't have nothing. Ọba tó bá lóun bọ̀ ìsà tó bá lóun ọ̀fẹ́ bá mi ṣe mí ìfẹ́ bá ṣe. Mi látàn o kíntàn mi má bàa fàya. I don't do it. Ọba tí bá ń bọ̀ ìsà mi ń fẹ́ owó lọ́dún ẹ mi ń fẹ́ anything lọ́dún ẹ mi ń fẹ́ nǹkan kan gbà lọ́dún ẹ I don't need nothing from you. Ìjọ ọba tó gbọ́n kó padà wá. O tí ì gbọ́n. Ọba tí ń bọ̀ ìsà ò tí ì gbọ́n kí ló kọ́ tó ń jẹ́ òǹjọba táwa ní ìjọba Ọlọ́run ń jọba wọ́n gbó kọ́ Ọlọ́run sáré ó wá lọ tó ń bọ̀ ìsà ayé ẹ bàjẹ́ nù. Mo ń gbọ́ táwọn kan sọ pé Olúwo kò jẹ́ káwọn kan ṣé mo wálé rẹ kí n dì ọ́ lókùn lọ́rùn. Mo ń sọ nǹkan tèmi ò fẹ́ mo ń sọ nǹkan tí mo kórìíra. Ọmọ ìlú mi kọ́mọntí bàbá rẹ̀ tó bá jẹ́ ọmọ Olúwo ọmọntí bàbá rẹ̀ kórìíra ò ní ṣe Odùduwà ọ̀bọ òrìṣà èmi náà ò sì bá Odùduwà ń bá òrìṣà lọ́wọ́ Odùduwà òrìṣà ọ̀bọ Bàtálá òun ni wọ́n jọ du oyè ni nítorí ẹnìkan tẹ́ sọ nítorí Odùduwà ló ọmọ ni Ṣàngó jẹ́ sódùduwà ọmọ àwọn Ògún kò sógun láyé ńgbà Odùduwà wà láyé kò mọ́ rí àwọn ẹ̀yìn ọmọ eke ni wọ́n Ọbàtálá Oòduà bá du ọba ni wọ́n jọ du ọba ńgbà kan náà ìtorí ẹ̀ lọ́bàtálá ò fi rí ọba jẹ wọ́n jọ du ọba nífẹ̀ẹ́ nígbà kan náà ni wọ́n jọ wà ńgbà kan náà ni wọ́n sì jọ du ọba ni bẹ́ẹ̀ bá sì rẹ̀ ń tọ́ bá yàn du ọba wọn èyí fẹ́ gbà ń tòótọ́ ìran abọ̀rìṣà nu ọba àwọn olórìṣà ni ebe gbọ́ Ọbàtálá ọba àwọn olórìṣà lòun àwọn tí wọ́n máa ń bọ òrìṣà ebe ráwọn tí wọ́n ń pera wọn ní ọba òrìṣà ọba ògbóni ọba kìnnì kan gbogbo wọn lọ bá wù. Àwọn náà mọ̀ lọ dádé ọba Olúwo lọ jẹ tó fi ń dádé sẹ́yìn wọn ẹ mọ̀ rí wọn tí wọ́n ní ọba ògbóni ọ̀ ń dádé ṣé ìwọ ni ọba ọjọ́ba ìlú sáwọn ni ẹ̀ ń ba àṣà jẹ́ àbẹ́yìn. Ṣé ọba olórìṣà sọba Olúwo lọ́jẹ́ tó ọba ti jọba ìlú èyí sọba èyí tí ẹ gbọ́dọ̀ rọba ọba kan tó ọba sọba tó ọba ń gbọ́dọ̀ rí ọwájú mi nbó ní ta ní jọba ọba olóṣùgbó ọba oníkìíní kan àyàn ga àwọn tó ń la yìí níbo níwájú ta ni ọba àwọn ọba ló fèmí jọba kì í ṣe pé kìíní ọba àwọn ọba ni ta ni. Èso ọba òòṣà ṣé Ṣàngó fi mi òòṣà wo ni máa fi ìyàn jọba ṣé Ògún ló fi ìyàn jọba rí ṣé Ṣàngó ló fi ìyàn jọba rí Ọya ló fi ìyàn jọba rí ṣọ̀ṣun fi ìyàn jọba ni ẹ sọ fún wa inú àwọn òòṣà yín èyí tí ń fi ìyàn jọba ń bẹ Ṣọbàtálá ló fi ìyàn jọba ẹni tó du ọba tó ń gun òrọ́bà jẹ. Ìjọ tẹ́ ẹ bá ti sọ àwọn bàbá yín di Ọlọ́run ní pé ibẹ̀ la máa gbàdọ́dọ̀ Ọlọ́run ní pé ká máa forí balẹ̀ fún wọn ìjọ náà láti èmi ò gbà wọ́n ní bàbá. Mo lè mọ ọba bàbá mi Kọ́lá Àkànbí ń wọ̀n sọ́ di ẹni tí ọmọ yín tí.